eleyi a le tede won lo sibi ese dida tabi lo sibi nti opa ese lo lowo wa ṣugbọn imọran o se pataki awon akoko wonyi ni mo fe ka ma ronu si ka si kiye sara atako ta nse nibi oro oro ese yi oro opo ese wa atako yi atako lo pati shaitan je ni waju olorun lo so di keferi olorun ma ja wa do ma ja di keferi o e ja sora olorun si so fun wa pe nta fi sora واتقوا فتنة لا تصيبن الذين سلموا منكم خاصة واعلموا أن الله شديد العقاب ما نقول الله آية الله نو إتورينا الله نو يشرا فتنة تدريك وتبدد كنين مالوري أولا بسنك يو تبابا يو تبابا يو بلد مدوكو olorun ni ya o le koko e je asora fun ya olorun olorun sanu wa nta ma gbo loni lenu awon afa oni mimo awon to lo npe ni nkan won tun ba wa soro loni ibi te ba gbe opolo wa lo ibi to ro o ti loju tu ti o de daru lo wa loju ni ko ba le lati si kuku lo ba lo ba da ni ga ni ta ni wa la da mi ta ni ni ta ni ta ni ta ni ta ni wa takbir jama kal jadida walakin laysat bi jadida li'annaha waqa'at fi nigeria ثلاث مرات نسأل الله ألا تتكرر هذه القضية مرة رابعة لأنها مشكلة عظيمة أليس كذلك؟ مشكلة عظيمة لأنها تؤدي إلى تشتيت الأمة حتى تحدث الانقسامات والاختلافات وهذا لا يجوز في الإسلام لقوله تبارك وتعالى واعتصموا بحبل الله جميعا ولا تتفرقوا وهذا يؤدي الى اضطراب والاختلافات والانقسامات نعوذ بالله من هذا ما هو العلاج اولا بالنسبه برؤيه هلال رمضان هذا ما فيه مشكلة لأن النبي صلى الله عليه وسلم جاءه أعرابي فقال أبصرت الهلال ليلة أبصرت الهلال الليل ليلة اليوم فقال رسول الله صلى الله عليه وسلم أتشهد أن لا إله إلا الله وأن محمد رسول الله قال نعم قال يا بلال أذن في الناس فليصوموا غدا هذا ما فيه مشكلة نكتب هنا لنشرح هذا الحديث وهذا الحديث يدل على واجب على كل بلاد إذا سمعوا بالطلوع هلال رمضان أن يصوموا لأن نيجيريا كلها بلد واحد حتى في النيجر وغانا وتوغو كل هذه البلاد بلد واحد بالنسبة للإسلام إلا أن المتعمرين هم الذين انقسمونا ولا دولة كذا لكن بلد واحد لأن المسافة ليست بعيدة مسافتنا ليست بعيدة مثل بيننا وبين السعودية هذا ما فيه مشكلة أما بالنسبة لعيد الأضحى فلا يجوز لأي بلد أن يستقل برؤية بلده بل لا بد أن يعتمد برؤية أهل مكة واجب لماذا؟ الأدلة تأتي لأن مكة مقر الكعبة والصفا والمروة وعرفة ومرمى الجمار
كل هذه الأماكن في البلد الأمين. هو المركز الإسلامي العالمي لقوله تعالى: إن أول بيت يدعى للناس للذي ببكة مباركا وهدى للعالمين. سورة آل عمران. وهذا يدل على أن الأودية وصوم يوم عرفة لهما علاقة بالحج، علاقة قوية، لها علاقة قوية. لماذا؟ وقد ثبتت الأدلة الشرعية اتحاد العلاقة الروحية والتاريخية في قصة ابتلاء الله لإبراهيم وابنه عليهما السلام، فأسلما لله، ففد الله إسماعيل عليه السلام بذبح عظيم، بذبح عظيم. وهذا لا يوجد عرفة في أي بلد من بلاد العالم كلها إلا بمكة المكرمة. السؤال: هل توجد عرفة في نيجيريا؟ يوجد؟ لا توجد. هل توجد عرفة في نيجر؟ هل توجد عرفة في غانا؟ إلا في بلد الأمين وهو مكة المكرمة. لا ذلك كل عباداتنا الأودية والتكبيرات التي نكبرها من بداية يوم المعبودات واجب أن نتحد مع أهل مكة، واجب، لأن الله تبارك وتعالى يقول: واذكروا الله في أيام معبودات. معنى هذه أيام المعبودات تبدأ من يوم النحر. الحجاج وهم يبدأون رمي الجمرة ويكبرون حين يرمون الجمرة، يقولون الله أكبر ويرمون. في نفس يوم الأضحى ونحن نبدأ التكبيرات بعد صلاة الظهر من يوم عيد النهر، وهذا اتحاد. هم يكبرون تكبيرات الجمع ويكبرون أيضا بعد صلوات الخمس، ونحن أيضا، وهذا اتحاد. هم يكبرون، نحن نكبرون، وهم ينهرون هداياهم ونحن ندحي، هذا اتحاد، أليس كذلك؟ هم ينهرون هداياهم ونحن ندحي، هذا اتحاد في يوم واحد. لذلك قال تبارك وتعالى: واذكروا الله في أيام معدودات فمن تأجل في يومين فلا إثم عليه ومن تأخر فلا إثم عليه. بالنسبة للجمع، رمي الجمار، نحن نبدأ التكبيرات من ظهر يوم العيد الأضحى وننتهي في يوم الصبح الرابع، هذا اتحاد. وأيضا قال النبي صلى الله عليه وسلم: صوم يوم عرفة يكفر سنتين الماضيتين مستقبلة، الماضية والمستقبلة. هنا هذا الحديث يدل على أن صوم يوم عرفة ليس يوم تاسع، لا تجد في أي كتاب من كتب السنة
تقول صوم يوم التاسع لا يوم عرفة من الذي سمى هذا اليوم يوم عرفة من الذي سماه هذا الاسم من الذي سماه النبي محمد صلى الله عليه وسلم هو الذي سماه هذا يدل إذا تغيرت هذا الاسم إلى اسم غير هذا الاسم مثلا إذا رأيتم الهلال مثلا في نيجيريا هنا هلال ذي الحجة لا بد أن نترك عددنا نترك حسابنا بالأدلة نقرأها في هذه المجلة هذه المجلة وقتك قصير جدا طيب هذه المجلة تصدر للمملكة العربية السعودية في رياض مشرفها الآن سماحة الشيخ عبد العزيز بن عبد الله بن باز اسمها مجلة البحوث الإسلامية برئاسة إدارة البحوث العلمية والإفتاء مشكلة رؤية ذي الحجة موجودة هنا بالإنجليزية Islamic Research Magazine الدكاتره هم الذين علقوا هذا سأقرأ الحديث الذي وقع مثل هذه المشكلة زمن عائشة رضي الله عنها عن عبد الله عن أبيه عن ابن مهدي عن سليمان عن أبي إسحاق عن أبي عطية ومسروق قال دخلنا على عائشة في يوم الذي يشق فيه الأضحى فقالت حوبي لابني سويقا معنى سويقا طعاما من دقيق قمح وحليه فلولا أني صائمة لذقته فقيل لها يا أم المؤمنين إن الناس يرون أن اليوم يوم أضحى فقالت إنما يوم الأضحى يوم يذبح الإمام وجماعة الناس وكذا رواه شعبة عن أبي إسحاق وقالت أيضا يوم عرفة هو يوم الذي يعرف فيه الإمام إمام الحج هو يوم عرفة وهذا حديث وقعت هذه المشكلة هذه الحادثة في زمن عائشة ليست بجديدة وهكذا في زمن النبي محمد صلى الله عليه وسلم الحديث أيضا الصحيح في هذه المسألة من أنه يجب على من رأى هلال ذي الحجة ولم يقبل قوله وعلى من أخبره برؤيته من يثق به إذا أراد الحج أن يقف يوم عرفة مع جماعة المسلمين يجب العرفة مع جماعة المسلمين وكذلك يندم له أن يصومه إن لم يكن حاجا وإن كان حسب ما ثبت عليه هو اليوم العاشر مثلا إذا رؤي الهلال في نيجيريا اليوم مثلا إذا جاء يوم عرفة يوم التاسع لعرفة في مكة نصوم يوم عرفة لا نصوم يوم العاشر لأن وكذلك يندب له أن يصومه ولو رآه ذي الحجة إن لم يكن حاجا وإن لم يكن حاجا لماذا ثبت في الحديث صومكم يوم تصومون وفطركم يوم تفطرون وأضحاكم يوم تضحون وهو حديث صحيح فعلى هذا يكون يوم عرفة هو اليوم الذي يقف فيه الإمام وجماعة المسلمين في عرفات هذا هو يوم عرفة هو يوم عرفة وهذا هو السابق عن أم المؤمنين عائشة رضي الله عنها هذا هو السابق على مجلة البحوث العلمية والإفتاء وأيضا
جماعتنا إزالة البدع وإقامة السنة قد ألف كتابا وسماه ووسمته إرشاد للمرشدين بيان عدم صحة صلاة عيد الأضحى وذبح الأضاحي في يوم عرفة لا يجوز في بدعة أيضا عن حديث. وأيضا لنا الأوراق المقالة وفي الحاشية الإمام الرغولي شرح مختصر الخليل من الجزء الثاني صفحة 179 عند قوله وقال في روح البيان بعد أن ذكر الأعياد ذكر أعياد أمة محمد صلى الله عليه وسلم ثلاثة عيد أعياد محمد صلى الله عليه وسلم ثلاثة يتكرر كل أسبوع وهو يوم الجمعة وهو مرتب على كمال الصلاة. عيد الأول وثاني عيد يا عيد يأتي كل عام مرة وهو مرتب على كمال الصيام وعيد النهر وهو عيد الأضحى وهو أكبر عيدين وأفضلها وهو مرتب على كمال الحج. نجد هنا الذي يريد الأدلة فليتصل بهذه المجلة والكتاب الجماعي إذا تبدا وقامة السنة. نشهد قولي أقول قولي واتقوا الله لي ولكم ولسائر من كل ذنب فاتقوه إنه هو الغفور الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. تكبير جماعة الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلوات الله وسلامه عليه وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أمة الإسلام ودعي أضيع عليكم الوقت أذهب مباشرة إلى موضوع وهذا الموضوع هام جدا في بابه موضوع اجتمع فيها جهابذة من العلماء لتبادل الآراء فيما بينكم حول هذه المشكلة ألا وهي مشكلة هل يجوز وقوع صلاة العيد الأضحى في يوم عرفة. تحدث فيها العلماء بداية من العنص تحدث الشيخ سليمان وكثير المشايخ الذي لا يحضر يسمعهم حالا ولكن بإذن الله وتوفيقه أذهب مباشرة إلى الموضوع. ويؤسفني جدا فجدا أني لا أستطيع أن أبلغ هذه الموضوع وهذه المحاضرة باللغة المحلية لغة اليوروبا ولكن الحمد لله اليوروبا كلها معي كانوا يفهمون اللغة العربية لغة القرآن والحمد لله. أقول السلام عليكم ورحمة الله تعالى وبركاته. أمة الإسلام أنتم تعلمون جميعا فما هو الدستور فما هو الدستور للمسلم سؤال فما هو قانون من الإسلام والمسلمين القرآن الدستور للمسلم والمسلمين والإسلام هو القرآن والدستور الثاني الذي يلي هو سنة النبي صلى الله عليه وسلم فقط. وقد سمعت مرارا من المشايخ بداية من العنص يردون العبلة على حسب فهم فهمهم حول هذه المسألة ونحن نذهب مباشرة إلى القرآن الكريم. فالسؤال هل يجوز أن يقع صلاة العيد الأضحى يوم عرفة والحج في عرفة؟ هذه هو السؤال هذا هو السؤال ولكن الجواب على هذا أنا لا أجيب السؤال وأنتم لا تجيبون السؤال بل الذي يجيب السؤال هو القرآن الكريم الذي يجيب هذا السؤال هو القرآن الكريم لأن الله تبارك وتعالى لن يعبدنا بشيء حول رمضان والإفطار والحج لم يعبدنا به إلا للهلال. تعرفون هذا؟ يقول مولى الكريم
يسألونك عن الأهلة قل هي مواقيت للناس والحج. لا، لم يسألوك عن العرفة بل سألوك عن الأهلة. يسألونك عن الأهلة قل يا رسول الله لهذا السائل أو لهؤلاء السائلين، يعني المواقيت قاصر للمواقيت والحج. طيب، فإذا أردنا أن نعرف معنى هذه الحاية على وجهها ولا بد من أن نستعين بأحاديث الصحيحة الذي ورد عن الرسول صلى الله عليه وسلم تساعدنا وتعيننا على فهم هذه الآية على وجهها. فالرسول صلى الله تعالى عليه وسلم جاء بالهدى، وهذا الهدى لا يمكن لأحد أن يدفنه، فالحق حق مهما يكون الظروف لا يتعدد ولا يتجزز. الحق لا يتجزز ولا يتعدد، هي يعني كلمة واحدة، وإن أخطأ في فهمه جمهور من العلماء. فهذه مسألة خطيرة الذي طالما كنت أسمع من المشايخ على أنه ليس هناك حديث صريح يدل على أن يوم الصوم يوم عرفة، بل يقول إنما سمى الرسول يوم عرفة ولم يسمى غيرها، لا يعني أنه لم يسمى يوم التاسع. سمعت عن هذا بالأمس وسمعته يوما عيدا. ويوم عرفة عند المسلمين هي يوم التاسع من ذي الحجة. يوم عرفة يوم التاسع عند المسلمين من ذي الحجة، وهو يوم الذي ينبغي للمسلم أن يصوم فيه. ولا يهمك اختلاف المطالع، لأن أهل الجزيرة العربية خالفونا في مطلعنا، لأنهم على السواء على الحق. لماذا؟ لأنهم كانوا يذهبون ويعملون على رؤيتهم، كما حدث بذلك عبد الله بن عباس، ونحن نذهب على ما حققه الجمهور وشيء من فهم الشيخ عبد الله بن عباس. فهنا مسألة، فهذه المسألة، فالذين صلوا عيد الأضحى يوم عرفة في نيجيريا هم على الحق. الذين صلوا يوم التاسع من ذي الحجة عند النيجيريين هم على الحق. فما هي الدليل على ذلك؟ فنحن على كلا التقديرين إذا أخذنا بقول الجمهور، لأن جمهور العلماء يقولون لا عبرة بمطالع الهلال، يعني بذلك إذا كان أهل نيجيريا مثلا رأوا الهلال وجب على العالم كلها الصوم، هذا هو فهم الجمهور. إذا رأى أهل نيجيريا الهلال وجب على العالم الإسلام كلها أن يصبحوا صائمين، إذن فعلى السعودية ومن يساعدونه على هذه الفكرة أن يصبحوا صائمين لرؤية نيجيريا. عليهم، واجب عليهم أن يصوموا بهذه الرؤية، لأن نيجيريا دولة مسلمة وفيها أهل العدالة وفيها جهابذة من العلماء ومعهم أميرهم وسلطانهم، ولا ينبغي للسعودية أن تخالفونا في شيء. إذا رأى النيجيريا هلال وجب على السعودية أن تصوم، ولكن السعودي معذورون لأن معهم حديث قريب أن لأهل بلد رؤيتهم، وقد أخذوا بهذه الفكرة، ولكن نحن أهل النيجيريا الذين رأوا الهلال، فما هي حجتنا في عدم يعني أخذ بالصوم؟ الجمهور يقولون
لا إبرة بمطالع يعني بذلك. ومهما طلع الهلال من أي ناحية من نواحي العالم واجب على دولة الإسلام بأجمعها الصوم فنحن قد رأينا الهلال فما هي ذنبنا نحن كالمسلمين الذين شاهدنا الهلال وأصبحنا صائمين فما هي ذنبنا رأينا الهلال وعملنا بهلالنا والسعودية رأت هلالها وعملت بهلالها الحمد لله. ولكن السؤال هنا يقول فهل يجوز للمسلمين غير أهل مكة أن يصلوا في يوم عرفة بمكة؟ فقلت نعم. لماذا؟ لأن الرسول لم يقل يوم عرفة فقط في حديث. والشيخ من المشايخ يقول ليس هناك حديث صريح يقول أن رسول الله صلى الله عليه وسلم كان يصوم يوم التاسع بل يوم عرفة. فأنا أقول هناك حديث صريح صحيح يدل على ذلك. فلنذهب مباشرة إلى أبي داود. يا أبا داود حدثنا بما عندك. يا أبا داود حدثنا بما عندك. باب 61 حديث رقم 200473. قال الإمام أبو داود حدثنا مسدد قال أخبرنا أبو أوانة عن حر بن الصباح عن هنيد بن خالد عن امرأته عن بعض من أزواج النبي صلى الله عليه وسلم قال رسول الله صلى الله عليه وسلم يعني كان رسول الله صلى الله عليه وسلم يصوم 9 من ذي الحجة ويوم عاشوراء و3 أيام من كل شهر وأول 2 من كل شهر والخميس. أعيد ولأقرأها مرة ثانية. حدثنا مسدد. إمام المسدد مشهور عالم والشيخ الإمام البخاري مسدد. من أرى تحقيق على ترجمة مسدد فليرجع إلى سير الإعلام النبلاء لحافظ ذهبي أو أقل فليذهب إلى التحذيب الإمام ابن حجر الأسقلاني. حدثنا مسدد قال أخبرنا أبو أوانة رضي معروف صاحب الكتاب قال حدثنا حر بن الصباح مترجم في هذا الكتاب سير الإعلام النبلاء ثقة قال حدثنا هنيدة بن خالد وهو تابعي قال عن امرأته عن بعض أزواج النبي صلى الله عليه وسلم بمعنى امرأة هنيدة سمعت هذا الحديث عن بعض أزواج النبي صلى الله عليه وسلم. فإن أبو داود لم يبين من هي ولكن إذا راجعت المسند الإمام أحمد بن حنبل يأتي بجلاء أن هذه امرأة هي حفصة بنت عمر زوج النبي صلى الله عليه وسلم عن بعد أزواج النبي صلى الله عليه وسلم أنها قالت كان رسول الله صلى الله عليه وسلم يصوم 9 ذي الحجة 9 ليس يوم عرفة 9 ذي الحجة chapter 61
hadith 2473 Abu Dawood. If you are interested, please, I'm advising you to go back to Sunan Abu Dawood. That is very clear. There is no dust to this to hide it. So it is very clear. Put that hadith. بمعنى هنا كان رسول الله صلى الله عليه وسلم 9 أيام لذي الحجة. ولكن الشيخ يقول لم يمكن إلا دقيقة. وأردت أن أقول للناس هنا قبل يوم العرفة، قبل أن يشرع العرفة، الرسول كان يصوم 9 أيام من ذي الحجة. قبل أن يشرع العرفة دقيقة، قبل أن تشرع العرفة بنفسها كان رسول الله يصوم 9 أيام من ذي الحجة. فأين السائل الذي يقول ليس في ديوان من دواوين المسلمين ذكر 9 أيام من عرفة؟ فها هي أمامك أخي الكريم الخريص على العلم، اذهب إليها وتبين أمرك إن شاء الله. ثم بعد ذلك النسك الذبيحة، هناك حديث ثابت يقول إن النسك والذبح يكون لرؤية الهلال ليس بوقوف على العرفة. لو سمح الوقت، لو سمح الوقت، لا يسمح الوقت. أبغى في الليل ويبقى الله سبحانه وتعالى جكام ويبقى إجواءي إجواءي وكشوشوني bẹ́ẹ̀ la gbọ́dọ̀ ṣe ọ̀kan ṣoṣo a gbọ́dọ̀ pín yẹlẹyẹlẹ aya ń donú alquran bákan náà ọ̀rọ̀ nabi muhammad sallallahu alaihi wasallam ó tọ́ka sórí eléyìí tó pọ̀ ṣùgbọ́n ìṣọ̀kan kò túmọ̀ sí pé gbogbo àwọn masail ni a ti mú opinion ẹyọ kan. In fact kí opinion kó yàtọ̀ lórí àwọn issues mi ká dẹ̀ manage ara wa bẹ́ẹ̀ ara àṣọ̀kan ni. Àpèjúwe òní pé Nabi Muhammad sallallahu alaihi wasallam ó rán àwọn sahaba rẹ̀ lọ sí ibì kan. Ó wá sọ fún wọn, ó ní la yusalli anna ahadukum al-asra illa fi bani Quraysh. Nabi ni mo ṣe rán yín lọ yìí, èèyàn kan ni yóò gbọ́dọ̀ kírun asri àfi ní ọ̀dọ̀ àwọn bani Quraysh. Àwọn sahaba wọ́n bẹ̀rẹ̀ sí ni lọ. Ìgbà tí àsìkò asri yìí tó, àwọn kan ní àsìkò náà ti tó fún ẹja kírun. Àwọn akẹ́bí ní ẹ́ẹ̀ Ànábì náà gbọ́dọ̀ kírun asri àti tá a bá dé ọ̀dọ̀ àwọn bani Quraysh. Èyí là á ṣe ń bẹ̀, àwọn kan ní àwọn ó kírun tiwa o, wọ́n kírun. Àwọn àkejì ó kírun wọ́n ń ba lọ bẹ́ẹ̀, wọ́n lọ kírun ní ọ̀dọ̀ àwọn bani Quraysh. Ànábì sọ̀rọ̀ láàṣọ́lá ń gbọ́ sí méjì kíní kejì wọn. Ànábì sọ̀rọ̀ láàṣọ́lá ò gbélé wí, bẹ́ẹ̀ ni kò gbélé wí. Torí pé ọ̀rọ̀ Ànábì sọ̀rọ̀ láàṣọ́lá ni ó ní ihtimal àyè ń bẹ tó ṣe tó sọ̀pọ̀tì bí eléyìí ṣe tú, bẹ́ẹ̀ làyè ń bẹ tó sọ̀pọ̀tì bí eléyìí náà ṣe tú. Sọ Ànábì sọ̀rọ̀ láàṣọ́lá ò gbélé wí, bẹ́ẹ̀ ni kò gbélé wí náà wí. Ṣùgbọ́n èèyàn kan ló kọ̀rẹ́tì jù nínú àwọn méjèèjì. Ànábì ò tiẹ̀ sọ ẹni tó kọ̀rẹ́tì jù bọ́. Àwọn ọ̀nà tí wọ́n dá lè fi wà òun ni kí wọ́n ṣe mẹ́nìjì ara wọn yẹn. Irú eléyìí wọ́n pọ̀ jantiere nínú ṣe sí àwọn sàhábà, nínú ṣe sí àwọn tàbíẹ́hùn náà àti àwọn àtúbáwò tàbíẹ́hìn. Ó mẹ́nu àwọn àfà tó ṣe pé àwọn nígbàgbọ́ wípé ẹni tó bá jẹ ránkú ní àlọ́ aláàrẹ̀ ti bàjẹ́ tó bá lálọ́ àlá tẹ́lẹ̀. Inú ìdẹ́gbà yìí pé irọ́ kò bá lọ alẹ́ jẹ́. Sọ́wọ́ bèrè lọ́wọ́ Imam Malik rahimahullah ta'ala wípé lọ́dọ̀ Imam Ahmad rahimahullah ta'ala wípé ṣe lè kírun lẹ́yìn ẹni tó sọ wípé ẹni tí ó bá jẹran ránkú ní àlọ́ aláàrẹ̀ ò bàjẹ́. Ó ní ṣe ń tọ́ ń sọ fún mi ni pé la òṣèlú wọ̀rọ̀ Amáríkì wàlà wọ̀rọ̀ Sayyid Musayyib. Ìtọ́ sọ wípé mi ò lè kírun lẹ́yìn Imam Malik, bẹ́ẹ̀ ni mi ò lè kírun lẹ́yìn Sayyid Musayyib. Na Imam yóò ju position ti ẹlẹ̀, at the same time ó respect ọ̀nà àwọn Imam tán ṣíwájú rẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé Ànábì sọ̀rọ̀ láà sẹ́lámọ́ bèrè lọ rẹ̀ àfànàtọ̀wọ́ gbà mí lè fún mi ní ibi ṣé ta bá ṣàlù àlá, bẹ́ẹ̀ ni àwa jẹ́ra ránkú ní ṣáàtú àlù àlá ṣe Ànábì sọ̀rọ̀ láà sẹ́lámí náà bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n náà mi yìí ṣó túmọ̀ sí pé ọ̀ràn rẹ̀ ni àbó túmọ̀ sí pé mustahab ni. Ìkìtìlọ́ fún bọ́lá ara àfà wọn bára ọjà bẹ́ẹ̀ ni wọn yọjú síra wọn. So irú àwọn issues báyìí náà nìyí tá ń bá yìí. Kò ń ṣe issue tó yẹ ká lè olórí rárá. In fact àwọn àfà tá à ń kó
toro awon kan so bayi awon kan so bayi e le gbo bi tin kan ti sepe fun yan kan mu won ara won kan ma gura won kan ma sepe fun won so le yi se pataki eyi ti o te won juro ta ba ni ka wo position oni wi pe anabi muhammad sallallahu alaihi wasallam oni idha ra'aytum hilala bil hijja واراد احدكم ان يضحي فلا ياخذن من شعره ولا من اظفاره شيئا ومن التباري وشي من حجه تيا كان يد في قرا اليا كما من كان مور اتي اي كان ري كما جو كرو اري بي وصو ادو اليا ني ابها وصو قوم وشي من حجه تري تعالى صلى الله عليه وسلم سوني لنا يكلارا فا كوتي حديث عبد الرحمن بن زيد بن الخطاب رضي الله عنه اني اوغوتي اوا صحابي النبي محمد صلى الله عليه وسلم شيخ النبي يصوم لرؤيته وافطر لرؤيته وانسك لها اغباوي تي باوشو اتونو تي باوشو بني اغورا في ميلاني تي باوشو حديث ابن مسلم النسائي so eleyi na to ti kle ni awon afa ti mo hadith ya saluna ka kuliya mawaqit min nas so wal hajj so eleyi won ti mo awon awa yi na wa ati awon hadith nbe lori shirishi to soro npe eleyi eyi ti o te won julo ohun ni pe osu ti a ma fi se itunu awe ohun na la ta fi ma wa gbigba awe ohun la fi se itunu awe ohun na la fi pera leya láàlò fún àràfá náà ṣùgbọ́n a ní ọ̀dọ̀ àwọn issues papọ̀ tí ò dẹ̀ kó ṣẹlẹ̀ ẹni tó bá ṣe bí àwọn bàbá wa tó ṣe ń bẹ láìsí tó ẹkọ lómi ó ti lérí 70 mi ti wọ ó ti náà bàbá wa ní nǹkan bí ọgọ́rùn-ún ọdún sẹ́yìn inú ìṣùgbọ́n ayé àwọn ìṣẹ̀lẹ̀ ní nàìjíríà rárá àti rárá kò sí tó fà á ju wípé information tó ṣe kó spread káàkiri lọ àwọn èèyàn náà wọ́n nílùú yorùbá wá ní báyìí àbí ní haúsá ni kò sí ẹni tó ọmọ rèézi ọjọ́ àràfá ọjọ́ kìnnìkan ní kìnnìkan kálukú ọjọ́ kẹsàn-án náà làkàkún ọjọ́ àràfá àádẹ́ lo hadith ẹgbàá wẹ̀ àálò hadith ẹgbàá wẹ̀ ní ọjọ́ àràfá yẹn ní ọjọ́ kẹsàn-án ta kàn án náà lálò ọ̀rọ̀ ipé ẹ̀wọ̀n ti rí kìnnìkan saudi yóò wáyé rárá ẹlòmíì yóò ṣe hajj ni yóò kọjọ́ tó ṣe hajj ọjọ́ tó gàràfà yóò kọ kalẹ̀ tó bá padà dé nàìjíríà ni yóò kọ̀ pé ọmọdé tó sọ ṣọdún nígbà yìí yóò rẹ̀ takura wọn tó ṣe pé ó pọ̀ sí pé ọjọ́ tí wọ́n gbọ́ àràfà lọ́hùn ọjọ́ ẹ̀ náà ṣọdún nígbà yìí èèyàn kan dídì sọ fún mi ni pé bàbá àwọn ọdún tí bàbá àwọn ṣe hajj eléyìí tó ń bu 50 years lọ ó ní àkọọ́lẹ̀ bàbá àwọn ṣì wà nílẹ̀ ni so léyìn sọ fún wa pé ọ̀rọ̀ information òun ni nǹkan tó fà á tó ń pè ní steel kan bá ṣẹlẹ̀ tí ò ju bí ìṣẹ́jú márùn lọ nísìn kátó bọ́ta mẹ́ a ti gbọ́ pé nǹkan bá ṣẹlẹ̀ lamẹ́ríkà ó ṣẹlẹ̀ ní britain ó ṣẹlẹ̀ níbà ó ṣẹlẹ̀ níbà ẹ̀ torí information technology tó ṣe wípé ó ti wà advance ni yam tí àwọn àfọ ọba jòkó lórí yẹn ó wà jòkó ẹ jẹ́ ká máa exploit information ta ní àti technology kò wá ń jọ lọ́rọ̀ léyà nìkan àti ọ̀rọ̀ ìtumọ̀ àwẹ̀ ọ̀rọ̀ ìmú àwẹ̀ gan títí di òní àwọn àfọ saudi ayatollah kibar ulama ni o lajmọ daima ni o ní tí wọ́n dúró lé lórí òun ni pé likuri ni baladi ruyatuhu kéńkà lukú náà fi oṣù tó bá rí ká máa fi gbàwẹ̀ ká máa fi ṣètúnu bẹ́ẹ̀ ni ká máa fi ṣọdún ṣẹ́kùn báàbọ̀ ìmọ̀n láwù tààlà nínú magnum fatawa èèyàn kan bèrè question yìí lọ ẹnìyẹn ní number volume 15 nínú fatawa ṣẹ́kùn báàbọ̀ ìmọ̀n láwù tààlà page 77 sí 78 náà ọ̀rọ̀ pọ̀ tí ọba sọ ṣùgbọ́n máa fẹ́ láti summarize nítorí àsìkò ìgbà tí wọ́n bèrè pẹ́ṣẹ́ ṣẹ̀gbọ́n báwo ṣùgbọ́n ọ̀rọ̀ ọ̀rọ̀ tààlà wọ́n ní wàlẹ́rì yẹn zaru ní anàkìtìláfà láyò àṣì ìtọ́ra sí mi ní pé ìtìláf lórí pé ìtọ́ ti rí pépò ní ìlàpá mẹ́mbà ayatollah kibar ulama ni sheikh bin baz àwọn gan ni wọ́n jẹ́ gram
kusti shuma position wa oni pe la ibata bi ikhtilaf al-matali bon la je ayatu kibar la ta bi long si position ayatu kibar la ma ni pe ibrahim be bi ikhtilaf al-matali bon kini o da ya afa eru shegun baso tori yen ta ko awon afa awon ni won je head kini yen don ba yen shuma wa tori yen ni ko ta ko shegun wa ba lo oni bi ruyat al-hilal kari osu salman ta ba ma bere awe wa iftoran ta ba ma tun wa tadhiyatan ta ba gun ele yana mata sabatat ruyatuhu lopin ba to ba rin le ni ko wa ri osu yi subutan shar'iyyan ni ri ti o ba ti sharia mu fi ayi baladin ma ni lu ko eni ilu to wa ko ti jade eni ilu to wa ko ti jade so shegun baz won gba pe la ibrahim bi ikhtilaf al-matali bayatu kibar ulama awon gba pe ibrahim bi ikhtilaf al-matali ti to lan be ri bayi fata lajna le rei won ni lu mu ahadith kama taqaddam nitori awon hadith to wa lori e baba wa nba lo ima pe ni oni fa zahir an al-hukm fi ramadan won to ani pe idajo to affect ramadan wal adha ati ti adha sawa wani kankan naa ni mejeji laafọtọ bẹyìn náà wùmá kò sí yàtọ̀ láàrin mejeji fíìmà aláwùhùnmí ẹ̀ṣáre èyí nínú tẹ́mi máa nu sẹ̀ríà o wàláàkì wùnáàkì masálàtún hàmàtún bàbá ní ṣùgbọ́n ọ̀rọ̀ kan bẹ tó ṣe pàtàkì wàkì ìyà tàn fèsì wàyíyà má yìí rafẹ́bàtà ìlàn fìlẹ̀ ìjáàz onígbé tí oṣù bá fìlẹ̀ rílẹ̀ ní ìjáàz ní saudi ni maka madina ati awon olu to so mo be layla talisnen ni oru mande masala nla pejuwe wala nyasu si sudan illa illa tasulasa shuma wa ri osiye ni sudan ayafi ni oru tuize wala mtaamalu hukumatu sudan bi masabata fil ijaz ijoba sudan wala wo lo inti o tori ni ijaz yani maka ati madina famaza yafaluhu man fi sudan min almuslimin kini tawon muslimi to nbe sudan kini kan se aliyutabi hukumatahu se ko tele ijoba re ni awo atami bi masabata fi ijaz abi ko tele to sele ni eyi ti won ri ni ijaz hadi mas'alatun azimatun afani mas'ala yi itoto bi ni wa qad warada alayya fiha as'ilatu min ba'd albilad almujawira kwesho ti po lori shirishi lori eleyi wa tadhakartu fiha ma jama'at min ulama emi atawa afa ati gbe kini iye wo ni wa ilahin wa ilahin tarikh shegun baz ni titi di asiko ta won soro yi lam yatma inna alqalbu ila alhukm fiha ti balẹ̀ lórí pé ìdájọ́ báyìí ni ká ṣe wa sallallahu alayhi wa sallam alayna wa alaykum bi tawfiq li ma'rifati al-haqq wa ittiba'i gbogbo ọlọ́run ọba pé kó fi wá ṣe kóńgẹ́ láti mọ òdodo àti láti tẹ̀lé wàlá sí yàmà fi mọ̀wá bíi ìtìláfò ìṣìbá pàtàkì lọ́n bí tí ìtìláfò bá ti ṣẹlẹ̀ wàlá má yà mí mọ̀ròjà àti kùn lánà fi hàdín masala wọ́n ní kò sun tó burú ẹ tún lè tó wá pè lórí masala yìí bukususi ati waktin akar ni asiko mi wa ama lẹyìn ọsọrọ pa titobi oṣu ati bẹẹ bẹẹ lọ so ohun tó jẹ àfa àgbà ní saudi ní asiko gbà yẹn ṣíwájú kí alùsẹ tán abẹ tó débẹ ìtú wọn sọ ni wọn bú àfa tó sọ ipe eléyìí wọn bú ẹlòmíì tó sọ ẹ fatua sheikh hussein ní volume 20 àwọn ọmọ láti amẹríkà wọn bèrè similar question lọwọ sheikh hussein ní ẹyin ọṣọdún ilé yayin ní o pẹlú oṣù tẹyìn rí so ibi yìí kò sí burúkú burúkú ni tí ò ń ṣe ọ̀rọ̀ jà sheikh hussein ní lára àwọn ayatollah kibar ulama ni wọn àwọn tá n pariwo saudi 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 àwọn afa saudi tá n pariwo arameni tá n pariwo àwọn gẹgẹ ló ń sọ̀rọ̀ yìí torí àwọn dáka farabalẹ̀ káka tíra ṣíwájú ká tó máa ṣèrọ́ dù fún àwọn èèyàn eléyìí ṣe pàtàkì púpọ̀ ó ṣe pàtàkì púpọ̀ nítorí tá n ṣèrọ́ dù fún àwọn èèyàn ọ̀rọ̀ ẹ̀sùn ó ṣọ̀rọ̀ ẹbú ọ̀rọ̀ kú ẹ̀rí ẹ̀ wá ni tó bá ṣe pé yín tó kù bẹ́ lọ́wọ́ mi ni ó bá jẹ́ pé yín tó kù díẹ̀ káàtó ni kí n run sápò mi tó ẹ pé tẹ̀rẹ̀ ló kù díẹ̀ káàtó kò ń ṣe jà iṣu yìí ni kò ń ṣe níta máa búra wa tá máa ṣe pé fúnra wa àwọn àfa àtọ́jú wa lọ́nà sọ eléyìí bákan náà ni fọ̀tọ́wá alájùmọ̀ dáìmọ̀ tí àwọn ọba ibra
bi ikhtilafu matali ti aba ka bonu dada ni poro awe lo so ti segun bazi o discuss here at length be na le leyin na ti fata alajina daima yi conclusion ti ti won na ohun ni pe ko si yato laarin osu tari ta fi bere awe ki ta fi tunu ati ti leya ko si yato na igba ta bere ipe ko bi odun me lo ko sey bi ogoro odun sey gbogbo wahala yo sele tori information ta nri agbo ti ri kini kan won lo sun bi kan awon afa saudi won maintain iya ya ti kibawo la ma mo so segun bas na jolori won won support won majority local vote segun bas o tapo won awon gbo so ni da pe inte ya ti kibawo la ma so ohun leleyi sugbon position ta won ohun ni pe la ibrata bi ikhtilaf al matali so eleyi ni to se pataki ta ni lati mo dada yin nisi ti a ba fe lo principle ti awon eyan n gbe kale ni o tun si wi pe o tun si wi pe saudi ni to ba fe fort ni saudi la go fort because awon ton pa ro pe saudi la go tele fun arafa o tun si wi pe o si saudi ni kan la ma lo to ba di jo ara to ba ti je asiko eid ileya abi ko si afa ko so yen na àwọn tí wọ́n ń campaign fún ní àsìkò táwa ń sìn wọ́n ń wò nítorí maslaha ni ṣùgbọ́n àwọn tó ń pèpè fún maslaha àwọn àáfàá tó ń bẹ nìyẹn gan ò bá wọn lé koko lórí ẹ ní ọdún tó lọ ní amẹ́ríkà irun tó ṣẹlẹ̀ ní nàìjíríà ìṣẹ̀lẹ̀ ń bẹ wọ́n send the question to sheikh salman al-auda ó dẹ̀ sọ fún wọn position aya náà ló present fún wọn ó dẹ̀ sọ fún wọn ẹ ṣojú pẹ̀lú tẹ́rí nílùú yín ní pakistan similar thing india similar thing ṣẹlẹ̀ lọ́dún tó kọjá tẹ́wọ́ lọ́wọ́ islam web ní islamweb.net wọ́n send similar question sí ẹni tó yẹ díẹ̀ tí a mọ̀ sí abdulai faki wọ́n send similar question sóun náà in tó sọ fún ọ ìtìláfà àfa oko wa ó dẹ̀ sọ wípé kò dọ́ra àwọn èèyàn lè ṣe ìtumù pẹ̀lú àwọn lè ṣe ọdún iléyà pẹ̀lú tí wọ́n rí bákan náà position àwọn tí wọ́n ń bẹ ní amẹ́ríkà amja as in association àwọn àfa tí wọ́n ń bẹ ní amẹ́ríkà tó jẹ́ àfa amẹ́ríkà tẹ bá lọ sí site wọn ẹ̀ rí òun ni wípé àwọn amẹ́ríkà ní láti bí ọdún gbọ́rọ̀ tí wọ́n ọdún oṣù kan máa rí fún iléyà tó bá tako ti saudi wọ́n á dúró lórí títí wọn ni eléyìí ni tí wọ́n fi operate tí wọ́n kò ń ṣọ̀rọ̀ wàhálà rárá. wasalaamu alaykum wa rahmatulah. o jẹ muhammad sallallahu ta'ala alayhi wa sallam àti gbogbo àwọn ará ilé rẹ gbogbo àwọn sàbẹ gbogbo àwọn àlèwúmọ gbogbo ẹni tí wọn bá fi ẹsẹ lé orí pati àwọn eléwòye tẹlẹ títí ọjọ àlìkìyámọ kọlọm sí gbogbo náà ní ẹni ìkẹ ọlọrun. àkọ́kọ́ mo dúpẹ́ púpọ̀ ní ọwọ́ ọlọ́run fún àwọn alùsùnà tí wọ́n gbé ètò yìí kalẹ̀ ọlọ́run bani fún wa ní àṣeyọrí kí ọlọ́run kó sì kọ́ sínú iṣẹ́ eré wọn kí ọlọ́run jẹ́ kí wọ́n bá ní ibi tí yóò ti lérè bẹ́ẹ̀kọ́ láìpẹ́ jẹ́ ọlọ́run. ẹlẹ́ẹ̀kejì gbogbo àwọn tí wọ́n sọ̀rọ̀ ní àná àtàwọn tí wọ́n ti sọ̀rọ̀ tí wọ́n bá lẹ́nu àtàwọn tí wọ́n sọ̀rọ̀ kí n tó dé pé wọ́n náà ni mo kí pé wọ́n kú sí ọlọ́run. etí ọjọ́ ẹ̀dùn mo ti wá púpọ̀ lórí ẹ̀ ni wípé ó ń fi wá lọ́kàn balẹ̀ pé ẹ̀sìn islam sì tó ní àgbẹ̀tẹ̀lẹ̀ ní ọjọ́ iwájú. ẹlẹ́ẹ̀kejì àwọn tí wọ́n ó gbé ìmọ̀ yọ sí wọn ó lè ṣe báàtù tí wọn ó lè mọ kíni tí ń bẹ gẹ́gẹ́ bí àwọn ẹni ìjẹta àwọn ẹni àná bí wọ́n ti ṣe nígbà táwọn ọba sí ń bẹ̀ mọ́ obìnrin pé ẹ̀rù ó sì máa dáa nítorí pé ń bani lẹ́rù tó bá bá wo gbogbo àwọn alẹ́ kí ó ti ń bẹ nílẹ̀ yìí lónìí lọ á rí i pé ìmọ̀ ti fẹ́ tán. ọ̀pọ̀lọpọ̀ àwọn tí a ń kẹ́kọ̀ọ́ nísìnyí wọn à kọ gẹ́gẹ́ bíi ti àwọn tí a ń kọ níjọ ọ̀hún wọn ń kọ kí wọ́n ṣàlè ní ṣàádà kí wọ́n rí nǹkan tí wọ́n mú dání etí ni a dì mú ó ti pọ̀jù tí wọ́n wá ń ṣe nílé ẹ̀kọ́ lọ. ẹlòmíràn jà sí bí ọ̀nà mẹ́fà tó yẹ pé ẹ̀kọ́ tí a bá kọ jọ gan ní àárín oṣù kan ó lè má jẹ́ kankan wò ń bẹ̀ tí ò sì bá mi ṣùgbọ́n wíwẹ̀ntà rí ń bí
o fi ran wa pe pelu ogbo olohun imo ileta olohun le je otan olohun ba ni da ban ban salekun ma gbo awon ti won ti soro be ko like me ji olohun atawon ti won ti soro na olohun ba ni salekun ma won ti ya ba ni ki ya wa soro leri kiki won odun leya ni ojo arafa ka pe ran odun leya ni ojo arafa ni pe ijo da abi oda inu awon ti o so pe ko da ni mo wa nti tori wi pe es islam es ise es obodo sile es to si fa gbogbo omo muslimi ti ba nje muslimi ede yewu to le ma ko ìlú òun tó lè ma wá tó se wọn lẹyọ kan ni kẹlìmẹtù náà wá ìdá láyé akẹlìmẹtù náà ìdá àìdọ mọ dínú náà wá hì wọn wà dínú ní islam rọbù náà wá hì wọn lọ subhana wa ta'ala wọn rasuluhu alamin alladhi arsala ilayna wọn rasuluhu sallallahu ta'ala alayhi wa sallam ìdí eléyìí bá a bá yìí sí ní ọ̀rọ̀ nípa ẹ̀sìn kò ṣeéṣe kọ́ yọ ìtànlẹ̀ èyí láti di pé nílẹ̀ yorùbá wà ní tí ó yí ọ̀rọ̀ bá sọnù wọ́n lówe láti wà tí nǹkan kan bá fẹ́ sọnù muslim ìtàn ni wọ́n fi wà tí nǹkan kan bá fẹ́ yéèyàn muslim ìtàn wọ́n fi wà lóbi jẹ́ pé a máa rí tí a yí a bá jẹ́ yí àyà kan quran kareem wọn á ní sábàbù musul kí ni jẹ́ sábàbù musul ìtàn tó fa kí àyà yẹn sọ kalẹ̀ ìlú jẹ́ bẹ́ẹ̀ ọ̀nà kejì tí a bá wò gbogbo àwọn tí wọ́n sọ wípé ọ̀dà kíákìrò léyà níjọ́ àràfà ní gbogbo agbègbè wa tó múlẹ̀ ti nàìjíríà kábẹ́ẹ̀dá sí cameroon bọ́ sí ghana abidja senegal futoni niger chad títí dé sudan kátọ́ka àlúwo ni a ti ń kírun ilé ya ń ju àràfà ní gbogbo àwọn àlú yẹn àtọ́gùn mi ni nọmba 2 ní gbogbo àwọn tí wọ́n sọ tá a lè pẹ́ lágbájá wípé àyè pé kò sí nǹkan kákírun ju àràfà kákírun ilé ya ń ju àràfà gbogbo àwọn tí wọ́n sọ bẹ́ẹ̀ lọ́kọ̀ọ̀kan ìmọ̀kọ́ jẹ́ pé ẹ tó ṣe tíra yẹn kọ́wá láti cairo ìmọ̀kọ́ wá láti iraq ìmọ̀kọ́ wá láti syria ìmọ̀kọ́ wá láti jordan ìmọ̀kọ́ wá láti yemen ìmọ̀kọ́ wá láti kuwait ìmọ̀kọ́ wá láti turkey ìmọ̀kọ́ wá láti iran ní gbogbo àwọn àlú tí àwọn tí àwí ti wá ìlú wo ni wọ́n ti kírun léyà lọ́jọ́ àràfà ń bẹ̀ ká dáko ẹ̀kọ́ ọdún náà ní gbogbo ayé yàtọ̀ fún nàìjíríà ìlú wo ni wọ́n ti ń kírun ọdún léyà ìlú àràfà pé ìlú àìyàn ti ń kí ọdún wo ni ẹnu ṣe táwọn adáyé yìí nísìn tá a bá ní a máa kaye ìgbà tí a kírun léyà ìlú àràfà ní nàìjíríà àwọn òtí tó mẹ́rin èyí tó súnmá ibi tó wá kí ní 2001 working 2008 èyí ò súnmọ́ tó gbéyé gbogbo ọ̀sẹ̀ tí ó tẹ̀yìn ò ṣe dúró ní gbogbo wa wọ́n sì ní amókò ẹrù rẹwọ́ ó ní òkèrè ẹ̀wọ̀ ẹ̀wọlẹ̀ àti ilẹ̀ ló ti wọ́ wá láti bí ọ̀rọ̀ ààwẹ̀ ló ti wọ́ lọ síbi iléyà kákìrọ́jọ́ àràfà
nínú ọba jẹ́ pé ní gbogbo ayé pátápátá nàìjíríà là ń kọ́ gbé lóṣù ìbẹ̀rẹ̀ àwẹ̀ nàìjíríà là ń kọ́ gbé lóṣù ìtunu tá a bá sọ pé bàbá tí wọ́n ní bàbá ti lóṣù kákìrù ǹjẹ́ tá a bá ti lóṣù ní awí pé ẹ̀ńtọ́ bá ti lóṣù kọ̀mọ́ ń ṣe ìdá mi ń kúrú ṣe ara fálẹ́ ẹ̀sùn yìí ṣé ẹ̀ ń bá lóṣù ni wọ́n wí àbí ẹni tí ọlọ́run bá pẹ́ kó sùn yẹn bá láyé tí ẹ̀lílé oṣù bá bá ọ láyé nítorí wọ́n pẹ́ ẹ̀ ń bá ti lóṣù ní kókó gbáwẹ̀ ó mẹ́rin pé àfọ́jú òní gbáwẹ̀ bàbá mi tọ́jà gbàlagbà tọ́ pé bí a bá rí owó tí òní òní gbáwẹ̀ ṣùgbọ́n lọ́gbà tó bá jẹ́ pé lílé rẹ̀ bá bá láyé ó sì lè lè ká má rí ní a fi sọ pé wàá ń dún máa lẹ́kọ̀ọ́ ó lè lé gbogbo ọlọmọdé alọmọba màmá fi ẹsùn òjòògbé tí òjì á rí àákàsí pé òní ń tó mú wa ní nàìjíríà tá a fi rí pé ààwẹ ramadan 29 kan ló gbọdọ̀ máa jẹ́ gbogbo ọdọọdún kódà ìbàjẹ́ pé inú oṣù muharram lágbé ń ṣe lágbé ń pa iléyá ajẹ́pọ̀ ti bá mu náà nìyẹn nítorí pé òṣìṣẹ́ láwọn ọ̀ṣọ́lá sáà tó lọ́wọ́ fi ẹyin gbogbo àwọn ẹ̀sìn yìí wá òun fún ara rẹ̀ ààwẹ̀ tí ó gbà láyé ààrẹ ń tóbi ọgbà ń bẹ̀ ó sì wà nínú tí a pé a gbọ́dọ̀ ṣe bìnáwù ramadan ala tàlàtì na yahoo wà ná ala tí sí àwa ìṣìlẹ̀ na yahoo nítorí tí a lè mú wa tá a bá ti lè jẹ́ pé a gbà pé 29 gbọ́dọ̀ máa jẹ́ kò gbọ́dọ̀ kò tá a sì ní ọyọ ọdún kankan nítorí pé tí n bá sí mo lè sí àti 1957 títí lónìí àwẹ̀ wa mùsùlùmí ọ̀pọ̀ nàìjíríà 29 jẹ́ kò pé tá a sì ń jọ kankan rí ìyàwó mi tí ó jẹ́ haúsá oní bàbá àwọn sọ pé bàbá àwọn sọ fún òun bàbá tiẹ̀ lóní bàbá rẹ̀ yóò sọ bàbá tiẹ̀ bàbá rẹ̀ ó sọ fún pé nígbàgbọ́ bàbá àwọn sọ pé nígbà tó ń wà ní kékeré pé wọ́n gba táàtì rí ṣùgbọ́n látọ̀dún náà kò sí bí ẹ̀ ń tọ́pẹ́ táàtì bàbá tiẹ̀ lọ sọ pé bàbá òun ènìyàn náà hàdà tí ìyẹn bá ti lẹ́tọ̀ àjẹpọ̀ ká máa kírun lọ ọdún iléyà ká máa ṣàràfà ń jọ inú ọ̀rọ̀ muharram àjẹpọ̀ lẹ́tọ̀ ká máa kẹ̀kọ́ jọ ọjọ́ àràfà mọ́ ọlọ́run tó sì ní là wá sọ pé ní táìmù kan àwọn kan ti gbé káàbà sí nàìjíríà tí wọ́n gbé síbàdàn dáwọn bàbá wọn ọba jagun kókó ń bẹ̀rẹ̀ wọn ọba ti gbé àràfà gan wá sí nàìjíríà nbùlà ń bá lọ ọ̀wọ́n ta gbọ́dọ̀ máa retí ni pé ká máa ní ìbẹ̀rù ọlọ́run ní gbogbo ìgbà ká sì máa rántí ọjọ́ tí ọlọ́run lé wọn sọ pé fún yọ́mọ nàkúlù ní jahannama alimi talat pàtẹ́kúlù alimi masjid ọlọ́run sọ bẹ́ẹ̀ fàlì jẹ́nà àlìjẹ́nà ò lè kú tó bínú ó ṣe kú tó àwọn táwọn màbìrì pé ọlọ́run mẹ́jà wọ̀ wà ń bẹ̀ ń máa bá bẹ̀rẹ̀ sí yọ kànda kúrò nínú ìrẹsì mélòó ni wọ́n ṣẹ̀kù mọ́ torí náà èmi rí gbogbo ohun tí ń dá gbogbo àwọn nǹkan wọ̀nyí lẹ̀ mo rí pé àwọn nǹkan bíi márùn ló ń dá lẹ̀ lọ́ dá wàhálà tá a ní lọ́ dá lẹ̀ lórí ọ̀rọ̀ wípé ká kó sínú ìyẹ̀dáfò lè fíkìrì tó pé kò sí tẹ́ ká ń pè ní yàpẹ̀ ẹnu mọ́ àwọn àáfàá wọn ti yàpẹ̀ ẹnu wọn ti lọ wọn ti ṣe ìjìmáwò wọn ti lọ kò lè sí jìmáwò kankan mọ́ pé àwọn àáfàá kọ́ wa pé ààyè àpéjọ ọ̀dà àfẹnu kò ní nìkan báyìí àfilẹ́rì ní tí àwọn tí a ti lọ àwọn sọ́lábù sọ̀lẹ̀ hìn orí ní tí a fi ẹnu kò lé lórí lókùtà màmúlò ọ̀dọ̀n àwọn fúnra wọn sì nìyí àwọn ds mú dúbáwá ṣe dìmú lọ àwọn ní ìdúró ṣinṣin lórí ẹ̀sìn dúbáwá ṣe dúró lọ
gbogbo awon imam wa mere ni patapata ta ba lo wo ndele yida yin bi eleyi ndele yida yin bi eleyi tele mi wa pe ni ya razi gbogbo won ori agbani kana ni awa gbogbo won patapata latori imam abu hanifa o ma ke imam malik ni won to pe imam abu hanifa mo ton ti o si je pe o jina si imam malik to nti won fi kasi o ma ke o re ni pe nitori pe o dire lati rajma tin guro re o si wa o na si joko waju re o si bere si gbo ti alodo re nti fi kasi won ke bi agbaje be re ko won ko ye won ka ko ma ke re sugbon don ti be gbogbo eniko kan won ni an gbogbo nta won ba so o yo wu tin ba ti so to ba je pe alquran ni tako tabi si ba ti tako e ko dalu oro alquran to hadith ni kan le mu dan je gbogbo wa gbogbo ana ma pe imam malik rahimahullah on kullu qailin yukhadu min kalami ya witra inna sayba hadha alqabr fa idha qultu shay'an وأراد النص القرآن أو أراد الحديث فاضربوا بكلام الجدار أو كما قال رحمه الله ثم باتي يوين كاكا وانك بوين تولي سرسون دا عريمي يورور تاري يولي تاري انتو دامبي تاري انتو دامبي أفي إشارة محمد صلى الله عليه وسلم بوين تباتي يوين يولور دا فتا قصا يدانون بي كون ربنا بي سوادا أو أجدينو torí ẹ̀ tó ń bá ti sọ̀rọ̀ tẹ́ ẹ bá ti bí ọ̀rọ̀ òun kù ní ẹ̀ káàtó ẹ kò dànù èyí ò lọ́jọ́ pé nígbà tí ìmáàmù ṣàfi rahimahullah tó sì jẹ ọmọ akẹ́ lọ́dọ̀ rẹ̀ nínú àwọn àgbà ọmọ akẹ́ ìmáàmù malik ó ṣe ìdájọ́ kan nínú mọ́sáláṣí àná muhammad sallallahu alayhi wa sallam àwọn èèyàn sì lọ dé sọ pé ìmáàmù ṣàfi ó sì wà madina lọ́dún náà pé ìmáàmù malik sọ wọ́n sì ti padà lọ sọ fún ìmáàmù pé ọmọ akẹ́rù rẹ ní mísẹ́ẹ̀kì ní tọ́ọ̀sọ ó ní ta ló bẹ̀ ahmed ibn idris ó sì bẹ̀rẹ̀ ìbá pé wọ́n lọ ọwọ́ ti rí oúnjẹ láti gbẹ́gẹ́ bí àfa rẹ̀ ọ́pàlẹ́ wọ́n ní mo ti bá láti mo wí wọ́n lọ pé ó kúra ó ní oríkè sí pé òun kọ́ òun tó ń kọ́ láti ṣùgbọ́n nǹkan báyìí ẹ̀yìn náà lẹ́kọ́ báyìí jazaka lo khairan akhtat o si pada si odo awon eyan ni ma ojo to to tele ti gbo awon to pe biba oro ti mo so nje ta o ra imam shafiri mo se mi se sugbon gba mo gboro re mo ri pe lo jana o tori na e ko re mu danu oro yin na ni ke mu ba won ti se niyan baba si wo inu awon ulama ti a wa century ti wa yi ọkan nu wọn ni imaamu alibani rahimahullah inu ẹ̀ ń tọ́ta ko dídí ọ̀rọ̀ ayan kóbìnrin ó fi aṣọ bojú gbọ́ kò ní dákejì pé ẹlẹ́hàá o kò lè rí kó fa aṣọ bojú rẹ̀ bó bá kọ́ ọwọ́ kọ́ sábà gbogbo ara kọ́ máa lọ ni yàrá sì ìyàwó rẹ̀ ń bojú ọmọ rẹ̀ ń bojú ọmọ rẹ̀ obìnrin wọn ń bojú àwọn ìwọ lọ́dẹ bá pé ìwọ ló ní kíní yìí wípé kèé sọ̀rọ̀ àyàn àwọn ọmọ ti ń bojú àwọn ìyàwó rẹ̀ ń bojú kí ló dé ó ní ìsìlàfáàtù ní húdàmá ìní òórí nítorí pé gẹ́gẹ́ bí ìmọ̀ ìlò òkú sọ bẹ́ẹ̀ ọ̀sìn ẹni wàdí kan wọn bọ̀ǹdà sọ̀rọ̀ ẹ̀sìn pítọ́lùkún wáyé pa àwọn yorùbá sì ní pásíwò ńlá sèmàlẹ́ ẹni bá wù ọ́ lè fi ayé apẹ́ ẹlẹ́dẹ̀ kó o fi jẹ sàárì ọba pátájá òbí sínú mo ti wọ̀ lóhùn sèmàlẹ́ ẹlẹ́ni tó ẹ̀ẹ́dọ́ bá wù kọjá pé jọ àràfàdé ọmọ akírun ti ẹ̀ ṣùgbọ́n nǹkan tó mẹlẹ́dù ni pé tó bá jẹ́ pé ọlọ́run fi àná mọ̀ hàn sálàm sílẹ̀ títí di òní tí àwọn agbọ́ pé ọ̀nà ni ó gàrà fá o tí ayé sì ti fi jára bó ṣe lè jẹ́ ọjọ́ pípẹ́ bá ti ń ṣe nǹkan sàbí sílẹ̀ là ń rí ní láàmà rí náà láti máa gbọ́ yìí wọ́n dáhùn púpọ̀ ó sì máa sọ fún àyè rédíò ọmọ agbé káwọn agbọ́ pé ọ̀nà ni ó ti gbọ́ àràfá o tẹ́mi ọ̀sọ́ pé lóde bí ọ̀pọ̀ ni ó gàrà fá tèmi
it is impossible. Oh, because that job is there. So, if it is you who will not pay, if you are a ojo arafa na yo ma je o je pe na ni gbogbo lo simi ayo mo lo nitori pe gbogbo nti jesi oro aji patapata na oro lati latori oro run oro zaka ko to loro aji gbogbo yoku awon ta ni lohun ko fun ka lu ko ma lo bo se ma se ni ilu e sugbon ko bi arafa so bi anika ko bi aji so bi anika kan ati ka lo so aji aji si le yi islam lo gba laye ni nígbà tí àná muhammed sallallahu alaihi wasallam dé lọ́bá aájì bí àwọn akèbèrè sí máa ṣe látàyè ànábì ibrahim alayhi salaam kó tó di pé ó tó abọ́sọ́dọ̀ àwọn akèbèrè islam wá àkárà rẹ̀ ìtì sórí pé ẹ̀sìn ọlọ́run tí ó gbé fún ànábì ibrahim alayhi salaam ni ànábì sì ń ṣe ọdún léyà nígbà tó wà ní medina ni olúwa rẹ̀ tí ó fẹ́ sọ fún wa pé ọjọ́ tára bí n sọdún lé yá ọjọ́ àràfá ni àtọ́dún èwo ni ṣe ní àwọn ọdún ẹwẹ́ wa tí àwọn ọmọ sọ́lá sáà tó lò torí náà èyí ò lè ọ̀rọ̀ tí mo ṣe gbọ́ pé ìtàn náà ń bá ẹ̀sìn rìn ni nítorí pé òun náà àdáwà àwọn sọ́lá sáà tó tóbi pé ó dé medina ni àwọn ará medina ti wá ń ṣe aájì ló jẹ́ pé àwọn tí a kọ́kọ́ gbà lálejò sí medina àwọn tó bá pàdé ní jamaa tó lè akaba tó ṣe wá àṣírí tí a gba tiẹ̀ ilé nítorí pé wọ́n ti ń ṣẹ̀sìn aájì yìí kó tó di pé islam dé torí náà èyí tó ń bí pé gẹ́gẹ́ bí islam tí mo mú wá nínú ọ̀rọ̀ sí mo sọ níbí báyìí ni wípé kò sí tí àrírí kò sí tí ọ̀lẹ́ ìṣẹ̀lẹ̀ ṣùgbọ́n ilẹ̀ haúsá láti kí ìrun iléyá lójú àràfá wọ́n lè ní ẹ̀rí tó fìdí múlẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìmọ̀ màlìk gẹ́gẹ́ bí ó ṣe orílẹ̀ kan nígbà tó ṣe tí a mú àtà tí alhàlífàtà àbújá fàlì mansur tó ní káwọn ọ̀sẹ̀ ìlìsáàmù gbogbo ayé pé ni wọ́n máa lò olú ọmọ ṣe bẹ́ẹ̀ nítorí pé àwọn nǹkan mẹ́wàá tó pé ráàyè òun tó mú wá ó lè jẹ́ kátà àwọn ahúnmá ṣúlẹ̀ṣọ́ lọ́wọ́ àlọ́ sálà múná sàhábà kọ̀dí ń tẹ́sàrú fìlẹ̀ áríd ó ní jẹ́ pé ní ti ń bẹ lọ́dọ̀ ará iraqi kò sí lọ́dọ̀ ará medina ti bẹ lọ́dọ̀ ará medina kò sí lọ́dọ̀ ará suria torí náà kọ́mọ́tìláṣì ẹnì kankan láti pé kí tí a bá tá a bá rí àti ẹni tó mú ata fi lè pé dandan àwọn gbọdọ máa jẹ tí wọn kẹkọọ gbọdọ kó tá a ti lọdún kankan àwọn tó jẹ pé ó sọ fún wa wípé ká máa jẹ pé ọjọ léyà ọjọ àràfàlà máa ṣe léyà tá a bá rí tá a bá jọ jókòó ká jọ unite kó má jẹ pé inú ìlúkù oṣù àwọn kan máa ṣe ti alọtọ àwọn kan máa ṣe ti alọtọ èyí tẹ́ mi rí pé ọjọ́ gẹ́gẹ́ bíi ètò àlè ṣe níṣẹ́ ìlú yẹn gbọ́dọ̀ kọjọ kọsan gbogbo yín lẹ́sàn-án àríwá ẹni tẹ́ wá gbọ́ àdìgbà títí sọ̀rọ̀ sàlámù àlékún aláàmútúlá àbáká. alhamdulilah wa salatu wa salamu ala rasulillah wa ala alihi wa ashabihi wa man wala fadilat alwalid ash-sheikh عبد الوهاب احمد باوي حفظك الله اخوتي العلماء النبلاء ابنائنا الطلبه السلام عليكم ورحمه الله وبركاته نور دينا قلو عبو سمع بيري lákọ̀ọ́kọ́ mo ní àmọ̀ràn rere fún federation of ahlus sunnah wal jamaa tí wọ́n gbé ètò alálùbáríkà yìí kalẹ̀ kí ọlọ́run ọba kọ́ba ní san wọ́n ní ẹ̀sán rí tó pọ̀ imtithalan bi mabda'i an-nasiha fi dini al-islam ìyẹn ní ìbámu sí wípé ká máa síra wa létí
kama lara wa loye kama dara wa lamara rere are esu islamu ni wena dalila ala hada kila riwa lori eleyi taba lo si odo abiru koya tenin bun ausi adari radiyallahu ta'ala anhu يقول قال رسول الله صلى الله عليه وسلم عديم النصيحة قلنا لمن قال لله ولكتابه ولرسوله ولآئمة المسلمين وعامتهم أخرجه الإمام مسلم وغيره نبقي أسائي إتما عديزنا وتجيب ببوا tara ni ka ma fo wele wele ni tuma ojo lo koko meje la se je menu ba ijoko ida ko tajruba ton awaliyatun muwafaqatun wa najiha ala ko peni ki federation of ahlus sunnati wal jamaa ti o koko se ṣùgbọ́n tọ́lọ́n fi ṣe kò dẹ́rẹ́ pọ̀ tí ó sì wúlò pọ̀ but mo fẹ́ fún wa ní àmọ̀ràn mẹ́ta àmọ̀ràn àkọ́kọ́ tó bá di ìgbà ní ẹjọ́ kábàáyé lectures ìdánilẹ́kọ̀ọ́ láti ẹnu àwọn àgbààgbà àfà nínú ìjọ kọ̀ọ̀kan lẹ́yìn ẹ ká jẹ́ kí nadawat kó wà symposium kájọ wà ká fi àyè lẹ̀ fún kalimatul khatira àwọn ọ̀rọ̀ sókí tó wá láti inú recharge tó lè má gbàjú ìṣẹ́jú márùn lọ ṣùgbọ́n táwọn ò rí àǹfààní tọ́ga lọ́lá nínú ẹ̀ bàdéyìn kati furusɔ lɛ fún alaasila wàlẹ ajuruba fi alimawudo kati ayé lɛ fún question and answer lórí nǹkan tí abajɛ kí irú agɔba yìí kɔdali lórí ɛkéjì máa fún wa ní àmọ̀ràn wípé ká sọ fún gbogbo ẹgbẹ́ tó ń bì lọ́ngì sí ahli sunnati wa jamaa pé kí wọ́n gbìyànjú lọ ní haihatu kibari lulama ní ẹgbẹ́ wọn kí wọ́n sì ní haihatu sigari lulama kílódé kábílẹ̀ fún odidi fásọ yìí ní wọ́sán wàsíkọ̀ ní weight and trust because ìjọ mú àwọn èèyàn ní dọ́ápù síkọ̀ sí wa tí gbàgbọ́ wọn ò fi lẹ sí wa ọyẹ ká jìnà sí torí pé irú ìjókòó eléyìí ọlọ́run ò ní ṣe lópin ṣùgbọ́n ó lè jẹ́ fi màwá dé a ó fi àlòdùwákí àlòkùrọ̀ dèrò hádàlmọ̀ ògbò ó lè jẹ́ nínú àwọn agbẹ́rin míì tó yàtọ̀ sí eléyìí tó jẹ́ àkọ́kọ́ torí nígbà táwọn èèyàn bá ń rí lápèjúwe ìpè àwọn kan nínú ìjọ̀mọ́ ọmọ wẹ́rẹ́ ni wọ́n ń fi ránṣẹ́ pé kó wá sojú àwọn wọ́n sọ wípé ẹwẹ́ mẹ́jà lọ ìjókòó àwọn àgbààgbà wọn pè àwọn kan ọmọ wọn tọ́jú ọmọdé wọ́n pè é kọ́ wá máa gbẹnu àwọn sọ ọ̀rọ̀ a lè ní program míì fún sigari lulama ṣùgbọ́n program tó bá já sí pé kibari lulama ní fúli jamaat ó la bá pè kibari lulama ẹni kó máa sọ̀rọ̀ ká fi program sigari lulama di àkókò tiwọn àmọ̀ràn ni fún kí wọ́n fi lè ní síkọ̀ sí wa naam màá bọ́ sínú mọ̀ọ́dún odidi ká máa ṣe iléyà ní ọjọ́ àràfà mọ́ǹkàr wà á mọ̀ ń bá kẹ̀ wọ́n là á sì àláwù fún àṣẹríyàtú àlè ìsìlámíyà ìtìlátàn
ká máa ṣe ọdún léyà lọ́jọ́ àràfá nǹkan bú ni ìranu ṣinú kò ní ìpìlẹ̀ rere nínú islam. Ó dùn mí wípé àwọn èèyàn lọ sínú ọ̀rọ̀ wọ́n fi tàrífù lẹ̀ tá a bá lọ sínú ṣẹ̀ríà tí ogún àbákòlù kan ọ̀rọ̀ ní tẹ́lẹ̀ ọ̀rọ̀ ní síwájú kò sí nínú fíkì ilẹ̀ ìsìlámi táwọn èèyàn ọba wọnú báàbù kan tàrífù ìlú ọ̀kọ̀ọ̀kọ́ síwájú introduction àtọ̀hárà wọn kọ̀ọ̀kọ́ gbé tàrífù rẹ̀ wá yógátá wọ́tìláhà àsìyàn wọn gbé tàrífù rẹ̀ wá yógátá wọ́tìláhà lùmẹ́ẹ̀dà làmùtẹ́zàbù ìlà tàrífù ilẹ̀ eid mọ̀mú tàrífàt mẹ́ta dání ṣùgbọ́n fi ẹyọ kan lẹ̀nu ẹ̀ torí kọ̀ sáyìn nípa dáàbò ìmọ̀ yìí pé báwọn èèyàn ṣe jù ní ọdún léyà ó ní àsopọ̀ tó yanjú má ọjọ́ àràfá lẹ́yìn sàràfá sẹ́yìn á lè sọdún léyà ká lọ sọ́dọ̀ ibnu rajab alhambali rahimahullah nínú tíra rẹ̀ kan tó ṣe wípé ó kọ rẹ̀ oúnjẹ làtọ́ ìfòlù màárì fíìmá lèmọ̀ wá símẹ̀lì àám nínú àwùsọ̀f àfáà wa ibnu rajab ó ń sọ màá kàlí lágbáwá màá wá tù kọ́mọ́dé yìí pé ó pàdọ́gbọ́n sí i màá tù ní èdè abínibí wa àfáà wa ń sọ fún ayé pé ibnu adha wàlẹ̀ ìlú sáàni nínú ìdíyìn aladéyìn láyà kàkàrọ̀rọ̀ ní fi kúlẹ̀ àm wàyínàmá yá tí kúlẹ̀ wáhídé mẹ́ni umá ilẹ̀ àmì mọ̀rọ́tán wáhídà aláwọ̀l mẹ́ni umá ìdò fẹ́tìrì ní sómi ramadan wà sáni ìdò adìhà wà wà ìdò nahar wà akpọ̀rù ní ìdíyìn wà abdul umá wà wà mọ̀tàrọ̀tẹ̀ alá ìkìmánì hajj fálidàálík kúwà yọ́mù lábì yálì yọ́mà àlòkó bí àràfà ìdán ìjẹ̀ní ìmùsùlùmí fíjẹ̀ní àmùsọ́rì hìm mọ̀ṣá ìdán ìmọ̀ọ́símá nínú wà mọ́nlám yẹ̀ṣáàdùn fáyíyà kámúlà yọ́mù àràfà wà á tọ́tọ̀ lọ́wọ́ ìbàdáwù àlùmọ̀mìnì nínú náà ìṣọ́rẹ̀kà ìmùsùlùmí kúlù hùm fìlẹ̀ ìd akba dalik wa shuria lil jami at taqarrubu ilayhi ta'ala bin nusuk ituma ibn rajab ni odun leya on odun keji ni odun meji ti be ni islam tu e para le meji ye iko kan won alakoko lodun ituma awe o ma waye le kan baje na lodun leya o na ma waye le kan odun leya lodun ta peran ti lawon alalaji o wa nu peran ti lawon ti isa alalaji na wa nu peran nínú wọn kọ̀ọ̀kan ó ń sì ní ó tóbi jù nínú ọdún kéékèèjì yìí wíwáyé rẹ̀ ó ní àsopọ̀ tó yanjú máka parí hajj wàlẹ̀ hajj àràfà tá a bá sọ̀kalẹ̀ àràfà ìní àpẹẹrẹ pé àparí hajj alájì torí pé ẹni tó bá náwó ẹ̀ lọ máka tí ò lè dáràfà tí hajj fi parí àlè pèlépèlé àlájì kò ní hajj ni àbáàbí sọ wípé iléyà yìí ó so mọ́ ìparí hajj látara pé káwọn alálàájú ọ̀sọ̀kalẹ̀ àràfá ká tó ṣe ìyẹn ló fi dá sí pé gbogbo àwọn mùsùlùmí káàkiri ayé yálẹ̀ ẹni tó gàràfá tó sọ ni àtàwọn tí wọn gàràfá á ń bèèrè kí wọn sọ tí wọn wà nínú wọn kọ̀ọ̀kan tí wọn bá ti mọ̀ yìí pé hajj ti parí wọn ti sọ̀kalẹ̀ àràfá tọ́lọ́ ti bọ́kùn iná kó lọ́wọ́ àwọn mùmìnì lọ́jọ́ yẹn wọ́n kálukú wọn ó rọ̀pọ̀ nínú ayọ̀ ọdún iléyà wọn á máa pẹran láti fi ṣe ìjọ́sìn fún ọlọ́run ohun tí màá ṣe pé a sọ̀kalẹ̀ àràfá inú iléyà wáyé yálà àwọn tó wà láyé lájù ni o inú wọn á máa pẹran àwọn ará mọ́kàlẹ́ inú wọn á máa pẹran àti gbogbo àgbà ńlá ayé yòókù wọn á máa gbọ́mi láàrin ó dùn mí pé a ń sọ wípé kò sí ìbátan láàrin ìkíní kejì ìbẹ̀rọ yìí ó ṣáájú ẹ̀ gẹ́gẹ́ bí bàbá wa ṣe sọ àtàrí kùnú ibi náà sà rọ́ṣù ìgbà tó ṣáájú ẹ̀ ó sọ̀kalẹ̀ àràfà kó tó pẹran
bákan náà ni àwọn tí wọ́n pẹ̀lú rẹ̀. Àkókò ìgbà yẹn ó yàtọ̀ sí àkókò ìgbà yìí, kò sí fóònù, kò sí email, kò sí internet. Ìgbà tó ní kálukú bá rí oṣù ìlú ẹ̀ ni yóò tó mú ọjọ́ tí ọ̀pá ẹran. Má bàlágà hom khabaru hilali ali makka. Ìgbà yẹn kò sọ náà kí ìró wípé àwọn ará makka wọn ti rọ́ṣù o, ọjọ́ báyìí ni wọ́n gun àràbá, ọjọ́ báyìí ni wọ́n jẹ́ ọdún iléyà lọ́dọ̀ wọn o. Ntí o lè máa dé tí gba àwọn èèyàn káàkiri orílẹ̀-èdè, káàkiri ìlú, lágbàńlá ayé, kò sí ìgbà yẹn. Communication ìgbà yẹn ó lẹ ìrìn àrìnkú akátá ni. Ìlọ́ṣẹ́ mílànù fọ́nrán yára nìkan tí ń sọ wípé 50 years sẹ́yìn, ẹnìkan sọ pé òun gun àràbá nígbà tó darí. Ó yàtọ̀ sí ọjọ́ tí ó yẹ káràbọ̀ jẹ́ ní Nàìjíríà, ṣé ìgbà yẹn ṣé tẹlifóònù ti dé? Tí ará Nàìjíríà yóò mọ̀ pé báyìí ọjọ́ báyìí lọ́jọ́ àràbá ní Sáúdí, ọjọ́ báyìí ni ó jẹ́ ọjọ́ ọdún iléyá. Kò sí ààyè táwọn èèyàn bí lè máa mọ̀ wípé wọ́n ti rọ́ṣù mọ́ta, ọjọ́ báyìí wọ́n gàràbá. Ẹ jẹ́ ká sọ bí iléyá ní ọjọ́ kejì. Káwá lọ sípa àdísì síyámù lómù àràbà. An abi qatada radiyallahu anhu qala rasulullah sallallahu alaihi wasallam sawmu yawm arafa yukaffiru sanatayn madiya wa mustaqbala. Anabi sallallahu alaihi wasallam o so nipa awo arafa ko saye rara awo arafa lope iya to nbe laarin ko pe awo arafa tabi awo ojo kesan sulija tọ́bá gbé àwọn ọjọ́ kẹsàn-án súnlídà táàgbọ́ àwọn ọjọ́ àràfá lẹ́nu ẹ̀ àfírí pẹ̀lú ká máa sọ gbogbo ìta ń sọ. Nọ́ńgbà tó ti mẹ́ńsàn àwọn ọjọ́ àràfá pé láadá tí ń bẹ lórí rẹ̀ ní nínú àwọn rìwáyà ti àdísì tí èsì mẹ́ta á mọ tí wọ́n sì là láàfíà. Ẹnìkan ò gbọ́dọ̀ máa kílèmù pé ọjọ́ kẹsàn-án ní ọjọ́ kẹsàn-án jẹ́ àgbọ́dọ̀ wo ọjọ́ àràfá tàbí àwọn ọjọ́ yẹn gbọ́ mi. Tá a bá ka àdísì ọ yẹ ká lọ kọ́mọ̀ ìṣúlù àdísì ìmọ̀ mùsùlùmí alhadith kódà ká tíráì lè dé inú ilmu jerry watade ilmu rijal sórí ní tafsir ṣepẹ́ sí mẹ́ta lábẹ́ ìṣúlù tafsir bó ṣe ké sí mẹ́rin tafsir aya bi aya tafsir aya bi alhadith àti yòókù délẹ̀ bẹ́ẹ̀ náà ni alhadith rasul hadithun yufassir hadisa hunaka ahadithun mubayyina àwọn àdísì tó ṣàlàyé ara wọn. Ẹlòmíì kéwù ṣùgbọ́n kò sí lójú ọ̀nà kan máa kọ́yàn. Ẹlòmíì sì ń kọ́yàn ṣùgbọ́n àwọn ẹsẹ̀ kúkú ọmọ kéwù ní ń kọ́. Ẹlòmíì sì lè kíra lọ́wọ́ ṣùgbọ́n kò ní àwọn ìyá àti bàbá àti àwọn ilé. Ó sì lè ní ilé ọmọ bó ṣe lè kà bó ṣe lè gbọ́ ilé. Sórí hadith tí ànábì bí ń sọ nípa àwọn ọjọ́ kẹsàn-án pé òótọ́ ni ọ́n bẹ́nu sunani àbí dawud èmi kà á mọ́ kà á àrẹ́sìtì àlọ́sọ́làm ó bí ń sọ àlàyé ni àdísù yom tafe. Ànábì bí ń sàlàyé pé ọjọ́ kẹsàn-án jẹ́ ẹ̀dá ẹ̀dá bọ́rọ̀ ọdún rẹ̀ ọ̀rọ̀ ẹni ṣe ọjọ́ àràbá o tọ́lọ́rọ̀ lè má yí ẹ̀rù mi. Nígbà táwọn ẹbí sọ pé síyá mi ó máa rábà báyìí ni ẹ̀sán retí ń bẹ̀ ń bẹ̀. Ẹlòmíì lè máa béèrè wípé ọjọ́ wo ni ọjọ́ àràbá nínú oṣù Sunija. Hadísì ti èyí tó wá látọ̀dọ̀ Bùsàdẹ̀d ó jẹ́ bàyánù bó kábílẹ̀ mọ́ ọjọ́ tàràbá máa ń jẹ́ pé ọjọ́ kẹsàn-án ní oṣù kéde Sunija ni. Ẹ jẹ́ ká gbé Mùsọ́làù sẹ́gbẹ̀ẹ́ hadísì sangili títa abáka kakorana láàrin wọn. Mùsọ́làù wa kájọ́ jòdò àní máa mọ́mù lómù èmi lómù bí ìwé lómù tásù pánàbí máa ń gbá wẹ̀ sẹ́rì lọ́jẹ́ fún síyámù lómù àràbà ká lè mọ ọjọ́ tọ́jú àràbà máa ń jẹ́ nínú oṣù Sunija. Eléyìí ò báwọn ẹ̀ẹ́kejì láàrin yìí ẹ jẹ́ kí n gbé wa lọ pa sínú kọ̀díyà ìtìláàbù màtọ́ọ̀lì wàwá adẹ́tùn màtọ́ọ̀lì ó tó lẹ́rìí fún wa pé ìmọ̀màlìkì pàápàá àwọn èèyàn wa ní fìmáàlì wọ́n sábà ní fíkọ̀ nínú ìmọ̀màlìkì púpọ̀ fíkì rẹ̀ ni wọ́n sábà máa ń gbára lé.
inú àwọn tí wọ́n ṣe yàtọ̀ ẹnu tọ́jẹ́ ju mòómù ìlànà tó lè báwọn ni wọ́n dúró lórí wádẹ́ tùmọ̀tọ́lẹ̀ inú ìmọ̀mọ̀ àríkíwà àti amadu bùnà ambali àti akṣọrù ahnaf ìyá akṣọrù hanafiya wọ́n sọ yìí pé láìbra bèkìlá tùmọ̀tọ́lẹ̀ al islam mu'akkid wahdat tùmọ̀tọ́lẹ̀ imam maliki on so wahdatul matali atebati ikhtilafu matali imam shafi ati taifa qalila min al hanafiya limadha nanu fi wadi wa imam maliki fi wadi akhar fa'tabiru ya ulil absar tori be ibiti imam maliki lo ko wa ni soli wa afu bosi ibiti imam shafi lo wallahi ajina ajma'in wa gbọ́ nípa ìkìláàbù matoli ó tó ní ẹ̀rí pẹ́ta bá lọ sínú fékè gbogbo fíkì alimaza ibu al-arba alákejúwe kí n gbé wa lọ sínú bidayatul mushayid wọ́n ní ayatul muqtasidu ibnu rushd tó wà nínú tíra tẹ́mi ń lo òun àti àwọn akẹgbẹ́ rẹ̀ tó jù lọ fún tẹ̀dírísù madatul fékè níbi tó lè ti ṣiṣẹ́ tí è ṣe madrasa ibtidaiya aw idadiya aw thanawiya orí masíálà nípa ìkìláàbù matoli báwọn àbá àsọbáyì àwọn àbá àsọbáyì lórí ọ̀rọ̀ bidayatul ramadan àti nihayatul ramadan ni kò sí ní táwọn àbá àbí ṣe ìyàgbẹ́ ẹnu lórí pé bá a ṣe wọ oṣù zilajini tàbí bá a ṣe jáde nínú ẹni tàbí bá a ṣe ma ọjọ́ àràbáni tàbí bá a ṣe ma ọjọ́ ọléyani wọ́n ní máa zàmà àhàtà òbídàlẹ̀ ó dùn mí wípé gbogbo àwọn tá mẹ́rin wá alẹ́rìí mọ́ wá lórí ìkìláàbù matoli ti bidayatul ramadan àti kíni o nihayatul ramadan a ṣe rí kóòlù jùmùhùr àti gẹ́rù jùmùhùrù wá lórí bá a ṣe ṣeléyà àti bá a ṣe ma ọjọ́ àràbà pé jimaliki wílè tábí àníbà wílè tíṣáàbì wílè tábọ́dù bínú àbàlì wílè tíṣọ èrìyà wílè tíṣáàbì wílè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àṣeyọ̀ pọ́ìntì ó túmọ̀ sí pé sálábù sọ́ọ̀lì àwọn ọmọ tí ń jẹ́ ládàradà táwa kẹ́bà ti lọ́rùn lójú ayé wọn ó tó ní sálábù fún wa wípé ásírù sàbẹ tó fi lọ kò sí yánpanyánrin nípa ọ̀rọ̀ wípé ṣé ẹran iléyà pípa ní tẹ̀lẹ́jọ́ àlàfà ni àbí wo níbàtàn kò sí kọ́rínù kejì kò sí kọ́rìnù kẹta kò sí kọ́rìnù kùrú ní kọ́rìnù súnmọ́lábí náà yàlú náà súnmọ́lábí náà yàlú náà ẹ tó bá sì rí pọ́ìntì bàbá wa tiẹ̀ lọ jìnnà kọ́lọ̀ gbẹ̀mí wọ́n gbò fún wa sórí àlè ibra bí asiri sálábì ní umma mú wa ibi tí wọ́n ti sọ wípé a lè pẹ́ran ẹlẹ́yà lọ́jọ́ àlàbá lẹ́nu àwọn àyíma tí wọ́n ti ṣáájú wa tí wọ́n jẹ́ sálábù sọ́ọ́lẹ̀ tí wọ́n sẹ̀mí ní kùrúnù tàlásà tánà bí pọ́ìntì sí wípé kùrúnù lùfọ́dálà ni wọ́n àti kọ́rìnù tó tẹ̀lé wọn òun ló dù. Àwọn kúndùnkùn afrique kọ̀dẹ̀sẹ́lẹ̀ fẹ́ rí gbogbo tá ń gbé ká àfáàbáyé sọ báyìí lórí ọ̀rọ̀ àbáṣẹlẹ̀ pẹ́ran sọ́jọ́ àlàbá hajj ìnáwó sílò àṣẹríyà kúlù yóò kásìlò nǹkan olùdó wa yóò rọ̀dù fadilat sheikh nabil bass èmi àṣà pẹ̀lú wọn dáadáa torí mo ṣe dàrásà ní madina ni mo dàrásà ní riyad látún jáde alhamdulilah dáíyà wà mọ̀hálímù làwa mọ̀wájé mọ́ṣú wà mọ̀wọ́bì mọ́kàn wà nìkọ́ọ̀lẹ̀ wà náà nù fi mẹ́dánì rẹ̀ amẹ́l bìmánà kẹ́lìmà bá àwọn bàbá yìí lágbèjúwe wọ́n ẹsẹ̀ bẹ́ẹ̀ tiwa ọmọ kẹ́wìn lẹ́gẹ́lẹ́gẹ́ ini àwa sí wọn ọmọ kẹ́wìn lẹ́gẹ́lẹ́gẹ́ pátápátá ini àwa sí wọn ṣùgbọ́n òǹkọlù mà kọlu wàdé ìròyìn ṣayakúlù bíra mà kọlu ìrìnsẹ́gbẹ́lẹ̀ kọlu yìí yàrá ni ọ̀hún rìjọ́ọ̀l léṣù bíàǹbíà wà léṣù bèrèmùsẹ̀lẹ̀ wà léṣù màṣùmí ìfọ̀ àmúlò bẹ́ẹ̀lì kúlù yóò hásùlù tó ní wà yúrọ̀d kọ̀sẹ́yìn àlẹ́múná rẹ̀ kò sí ẹni tá a lè sọnù kó anta alábáyúnà mìnà amúrí dín bí ilmìkà wà máa rí fọ́tìkà wà sí kọ́tìkà bí dátìkà àlè ìlmíyà wà sàkófíyà wà lè àmàníyà tọ́sí ara ẹ̀ kí ni ọ̀rọ̀ fọ́tíwá àwọn àbá àtàmọ̀gbé wa lọ sínú ma rẹ̀ àti tọ́sí ara rẹ̀ nínú ara ẹ̀ kí ó sọ pé ní máa ń sọ yí pé anabi abi bal khairu insan man yakunu ana bi nafsi la bi abi tẹnu mọ wa fún fatawa fẹlẹ yòó lẹ àwọn tí wọn sọ iná àdọgbọn bó ṣe rí
bẹ́ẹ̀ni ó lè jù wọ́n lọ́la tó bá rìn wájú bẹ́ẹ̀ni àdẹ́bí ọlọ́la lè jẹ́ òjìṣẹ́ ọlọ́la lè jẹ́ ó lè jù àwọn búrúkú bá ṣe ọ́ ó lè jù ọ̀bá òṣèlú nínú lọ káfí wò lẹ àáfà wa ni wọn a rẹ sẹẹtì wọn pọ ọlọwọ bàní sanwó lẹsàn rè jẹ kí n gbọ lọ sínú kókó ẹlẹẹkẹta kókó ẹlẹẹkẹta kọyìnà ìṣòlẹyà wípé àlùmárùfù òrùba kalmasurutu ṣọrta ṣẹrí mo fẹ sọ kí ní kàfọ wa nítorí tọlọrun ṣẹrí àwọn ọmọ tí wọn bá momi ìmọ lọwọ tàbáwọn tí wọn sẹsẹ já lẹnu ọmú ìmọ àwọn ọmọ tí wọn mú ọmú ìmọ lọwọ tàbáwọn tí wọn bá sẹsẹ já lẹnu ọmú ìmọ mímu kí wọn tíráì rè síwájú ká tó máa dájọ lórí bíkì tàbí ìsúnyìn fèké torí pé àlùkùnúkù fílífù lòún àṣẹríyà gbọ́mi kánìkan sọ wípé àlùkùnúkù kéèsè tẹ̀línú ṣẹ́rí jálù mùràkà wà bàládàtún àzímà wà á dẹ́mù lè tèlà alàlù kó tó àlùmọ̀ tábàdà fí àṣẹríyà àlùsìlàmíyà nọmba wọn láàrin yìí a lè ráyè láti mú násù wá lórí àárín ṣùgbọ́n adíra ìṣẹ́jú méjì àbárakàlá òbí rẹ̀ jọ̀dákùnlá òkèyà àtìlámọ̀kùnlá tó ti ẹ̀tọ́ hamsu dakai ẹni lógún ìrìnà lè sọ púpọ̀ tó wọ́n fún mi níṣẹ́jú márùn láàrin adíra ṣẹ̀ríyà méjì ló pé sí adíra tó lò tábàkà àléyá wàlẹ̀ adíra àlùmọ̀tálábà fíyà àlùmọ̀tábàkà àléyá mẹ́rin ni wọn náà mọ̀ àlìkìtàbù ọ̀ṣun náà àlìjìmá wàlẹ̀ ẹ́ wàlìkìyàṣ aládílé àlùmọ̀tálábà fíyà mọ́kànlá ni nínú wọn ni àlùmọ̀tálábà wà bọ́ wájú ìkàbọ̀ àwọn àbá àgbẹ̀ rúkù wàgbọ̀ ìjìmáwù gan ìkàbọ̀ ọ̀nà sáńkọ̀sáyè láti tù ìkàbọ̀ ọ̀nà sáńkọ̀sáyè wọn náà kéwù kọ̀sáyè láti tù wàgbọ̀ mi yé rúkù wọn náà bá dà ọwọ́ inú muhammad pàápàá inú muhammad ni wọ́n ti ń lò pàápàá lágbègbè alimudat almarufu urban kalmasurutu sharita tá a bá gbèrò ife kọ̀ wọnú ìṣẹ̀rí à ìtumọ̀ rẹ̀ ní ipò tẹ́ ń sọ ẹni tá a gbà lẹ́nu àwọn bàbá wa bá nílẹ̀ yìí bá kí wọ́n mọ̀ wípé adatul balaji kasona tó ṣe wípé àdìsí tí ò lè pilẹ̀ ni àdìsí irọ́ pé ìṣe ìlú kan bí ìṣúná ànábì ni nítorí bí ọ̀sọ́ lẹ́nu ada ti ṣe irúkù ọ̀pọ̀ kálọ̀ wá báwọn àbò ní ìṣú ìṣètúmọ̀ rẹ̀ wá ní ṣókí ètí wà á sọ fọ́ láàrin ni pé wá wọlé orúkù bẹ nínú múná àdé láti ṣẹ̀ríyà wá ìtìjà jòlófòkà àbìlẹ̀ orúkù kí mọ̀kálá bìlẹ̀ ọ̀ṣọ́ wá ètìbáàrò ìyá mílí ìṣìhádì hẹ́m bẹ nínú àlàsíhátì ètìbáàrì ì yánà amala ń bì í yúnzal mọ̀nsílátà ìjìmá àsùkútì fọ́lá àǹtẹ̀sírí ìbàdí ẹ̀ bí ì pàṣùkútì làákàrí ánìhù fàyàkúnlẹ̀ ìtìbáàrò wù sáàbí káńbìlẹ̀ ìjìmá dáná àwọn kíra òṣùlù lọ ọba ń bẹ̀ ìtọ́wálẹ̀ sẹ́kùkù ni pàápàá tó ọba tíráì rìn sínú ìtọ́wà ní ẹsẹ̀ tó jóná ọba níbẹ̀ bẹ́ẹ̀ ṣàwárí níṣókí tó ń dá wàhálà lẹ̀ nípa ọ̀rọ̀ kóyò kí lè tẹ́sù nínú ramadan kọ́ máa mú káwéwé kú sí 29 àdáwò burúkú ni kì í ṣe nǹkan rí rárá gbọ́ ká lọ sínú àdíṣe kan tí ọjọ́ àdíṣe àbúrẹ́ rátà ká lọ